ilẹ̀ tún ti mọ́ ní àfẹ̀mọ́jú February. Ní kété tí àkùkọ àkọ́kọ́ kọ ní Àjànàkú gbéra ńlẹ̀ tó dìde kúrò ní orí ẹni rẹ̀. Ìfàmójìlò ní òun ẹ̀ ń bá péré mi níbi ọ̀run làlá. Ẹ̀rín músẹ́ gbẹnu rẹ̀. Ó tó bí ọjọ́ mẹ́ta tírú ayọ̀ yìí ti wà ń sàlẹ̀kùn rẹ̀ kẹ́yìn. Òjò ìfẹ́ ti rọ̀lẹ́ Àjànàkú lórí. Ayọ̀ tuntun kan bẹ́ ń sàlẹ̀kùn rẹ̀. Àjọkẹ́ sì ní ìdí ayọ̀ náà. Àjànàkú sán bàǹtẹ́jà rẹ̀ ó sì dojú kojú bọ̀ Ṣàngó. Ní ọwọ́ rẹ̀ ní inú igbá kan ó gbé ẹbọ dání. Epo pupa tóbi ló sì fi pẹ̀lú ẹbọ náà. Mímọ́ tí ẹbọ náà mọ́ ó tọkàn Àjànàkú wá. Àjànàkú kúnlẹ̀ níwájú òkúta tí ń bẹ ní ojúbọ Ṣàngó. Ó sì rawọ́ ẹ̀bẹ̀ sí ọ̀run. Bọ́mọkùnrin ṣe ń wojú bàbá rẹ̀ mo síjú ẹ̀yìn tó láyé lónìí wá gbẹ̀kún mi. Àjànàkú ń rawọ́ ẹ̀bẹ̀ sí Ṣàngó àti àwọn tó láyé ní òun rárá. Ṣùgbọ́n tó gba ọkàn rẹ̀ kan ní ẹ̀san. Àjànàkú fẹ́ gbẹ̀san. Ilẹ̀ ti ṣú ní ilé alààyè. Òru ti sún mẹ́ ìtílé. Kùrukùru sì ti bo gbogbo ojú ọ̀run. Ṣùgbọ́n ní ibì kan tó jìnnà jọjọ tó kọjá ibi tí ojú ẹ̀dá alààyè kankan lè rí, oòrùn kì í ràn níbẹ̀. Bẹ́ẹ̀ àsìkò tí wọ́n yàtọ̀ sí ti àwọn ẹ̀dá alààyè. Atẹ́gùn tí ń fẹ́ ní ibi nípọn òórùn rẹ̀ sì jàn. Àwọn igi lọ́ wọ́n kanlẹ̀ wọ́n kọ̀run. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí ń jẹ́ orúkọ àwọn tó ti lọ lẹ́nu wújẹ́. Ọjọ́ kì í lọ níbí, oòrùn kì í là, ilẹ̀ kì í ṣú bẹ́ẹ̀ ni kì í mọ́. Àwọn òjìji kì í jara wọn níyàn. Níṣe ni wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú sùúrù, ṣùgbọ́n wọn ò láàánú lójú. Láti inú ọ̀gbun àìnísàlẹ̀ wá, ohùn ńlá kan fọ̀. Ọ̀yá mọ́, ọ̀yá mọ́, ọ̀yá mọ́. Ọ̀yá gbọ́ ohùn yìí láti jìnnà rere wá. Lọ́gán ló sì mọ̀ wípé kì í ṣe ohùn lásán. Nítorí gbogbo ara rẹ̀ ló dìde bí ohùn náà ṣe wú jáde sí wa. Ohùn àtijọ́, ohùn tó ti rẹ́yìn àwọn ọba, ohùn tó dàgbàdàgbà tó ju ogun lọ. Ṣebí ní tẹ́lẹ̀ rí ènìyàn ní Ọya, ṣùgbọ́n ní báyìí ó ti di apá kan obìnrin, apá kan òrìṣà, apá kan ìjì. Ọya bá gbéra sọ ó dìde ńlẹ̀. Ń wòye ibi tí òun náà ti wá. Nígbà ó tẹ́tí bẹ́lẹ̀ jẹ́, iye inú rẹ̀ sọ fún wípé òun ikú ni. Kì í ṣe ń tó wọ́pọ̀ kí ikú ránṣẹ́ pé ènìyàn tàbí òrìṣà gangan. Ikú ọmọ rárá tó ní ìbẹ̀rẹ̀ òpin. Ikú tí kì í tẹ́tí sẹ́nikẹ́ni tí kì í sì dẹnikẹ́ni lóhùn. Ó yà Ọya lẹ́nu wípé èèyàn ti jẹ́ tó jẹ́ pé ikú ránṣẹ́ pé òun. Síbẹ̀ ó jẹ́ ìpè ikú. Ní inú kùrukùru ni Ọya dé níbi tí ikú pe ìpàdé náà sí. Ó fara jọ agbede méjì ayé àti ọ̀run, ó tún fara pé ọ̀gbun àìnísàlẹ̀. Ikú ń bẹ́ńbẹ́ ń dúró de Ọya. Ilẹ̀ ń horú mọ́ya ṣùgbọ́n Ọya ò mira. Nítorí pé kò sí irú ìpàdé náà tó burú tó bẹ́ẹ̀ kí èèyàn tàbí òrìṣà ò ní ìpàdé pẹ̀lú ikú. Ẹ̀ ń bá débi ẹ̀rù ó di dandan ẹ̀rù ó bà. Síbẹ̀síbẹ̀ Ọya ò fòyà. Ó wo kú ní ojú, gbogbo kùrukùru sì dúró ṣinṣin. Ní Ọya àti ikú bá bẹ̀rẹ̀ sí ní gbólóhùn, wọn bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀wérọ̀. Gbólóhùn tí Ọya àti ikú jọ ní ilé ṣe okùnfà yípadà láàrin ikú àti àwọn ènìyàn àti láàrin ikú àti àwọn òrìṣà pàápàá. Èyí àtijọ́ tó fi ránṣẹ́ pè mí ìwọ kù. Kí gangan ló fẹ́ fi òrìṣàbìnrin tó ti kó sínú páńpẹ́ ẹ̀fẹ́ rí ṣe? Èmi agbẹ̀yìn tó ń gbà kan rí tó jẹ́wọ́ pé apá ọ̀tún Ṣàngó Olúkòso ni mo fi ṣe ibùba. Èmi òrìṣà tí a jùmọ̀ kẹ́ tí a jùmọ̀ bẹ̀rù láàrin àwọn adarí oorun àti àwọn òrìṣà fúnra wọn pàápàá. Síbẹ̀ ikú fi ìdí pàtàkì tó fi pe Ọya pamọ́ sísàlẹ̀ ẹ̀kún rẹ̀. Ó nìkan ló mọ ìdí tó fi sọ wípé ó kú nìbọn ró ní ìtàn Ọya. Ó sì ní ipa pàtàkì kan tí yóò kó fún ikú nínú èròǹgbà rẹ̀ fún Àjànàkú. Bí ìpàdé ikú àti Ọya ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, ikú tún pe ìpàdé àwọn òrìṣà mìíràn sí ibòmíràn. Èròǹgbà rẹ̀ sì ni láti jẹ́ kí gbogbo àwọn òrìṣà wọn wọ̀nyí ṣe ìfẹ́nú òun kí wọ́n tẹ̀fẹ́nú rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tàbí òrìṣàkórìṣà tí ikú bá ránṣẹ́ pé kò sí ètò tó bẹ́ẹ̀ nù wọn kó mọ́ jẹ́ níhò. Ní kíákíá sí ni gbogbo wọn pàdé ikú níbi tí ó fi ìpàdé sí ní wàràǹṣeṣà. Ìdákẹ́rọ́rọ́ ló gbòde kan ní ìpàdé náà. Òrìṣàkórìṣà ò kíra wọn. Kò sí ìfigagbága. Gbogbo wọn kàn tẹ́tí bẹ́lẹ̀ jẹ́ sí àṣẹ ikú ni. Ikú ò dá lábàá bẹ́ẹ̀ ni ó béèrè.
ó pa láṣẹ fún gbogbo wọn pátá ni. Gbogbo wọn dákẹ́, wọ́n ń tẹ́tí síkú, wọ́n sì ṣetán láti ṣe gbogbo ohun tó bá ní kí wọ́n ṣe. ìwọ máa wí ikú ọlọ́lá jùlọ lẹ́yìn Lúsíférì. mo fẹ́ kẹ́ ẹ ṣe nǹkan fún mi. máa wí ikú nítorí tí àwa ń jẹ. èmi yóò sì dá ẹ lọ́lá. àìkú dádò. jẹ́ ṣe tán. Àmọ́ ṣá, ìpàdé tí ikú ní pẹ̀lú Ọya yàtọ̀. Lóòótọ́ ikú ránṣẹ́ pé Ọya, ṣùgbọ́n òun nìkan ní ń dá ní ìpàdé pẹ̀lú kókò pọ̀ mọ́ àwọn òrìṣà tó kù. Ìjíròrò tí ikú ní pẹ̀lú Ọya yàtọ̀, ìsọwọ́ bá sọ̀rọ̀ rẹ̀ sí yàtọ̀ gedegbe. Ikú ó fàṣẹ bá Ọya sọ̀rọ̀, bẹ́ẹ̀ sì ni iṣẹ́ tó fẹ́ rán Ọya ìsàlẹ̀kùn rẹ̀ ló sì wà. Nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, ikú nìkan ló sì mọ̀ ń pa rẹ̀. N tó sì fẹ́ ṣẹlẹ̀ ṣókùnkùn sí gbogbo àwọn òrìṣà tí ikú ránṣẹ́ pé tó ṣèpàdé pẹ̀lú pátá. Ní ìlú Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún ránṣẹ́ pé gbogbo àwọn olóyè rẹ̀ pátápátá àti gbogbo ìgbìmọ̀ tẹ̀kótó Ògbómọ̀ṣọ́. Ó pe gbogbo wọn wá sáàfin rẹ̀ fún ìpàdé pàtàkì kan. Ojú gbogbo wọn pátá ló kọ́rẹ́ lọ́wọ́ tó korò bí orò. Àṣẹ tí kábíyèsí pa fún wọn tó ń tà ń fọbẹ̀ bù. Ẹgbẹ́ Àjànàkú pamọ́ kí ẹ sì tún Ọ̀yọ́ ilé kọ́. Lẹ́yìn náà, kẹ wá kógun jáda òmẹ̀kẹ́ sọ ìlú wọn di eru. ẹ̀yin ìlú mòye. àfiyèsí o. àwọn onígbàwọ̀ ń gbẹ̀wọ̀ o. Bẹ́ẹ̀ni. ẹ mọ gbàgbé pálàfin John ló ní pé ká lọ rè mọ Ṣọ̀ún lu ẹni tó gbórí ẹlẹ́mọ̀sán. lóòótọ́ ni kábíyèsí. Ọ̀yọ́ fìgbà kankan fi wálẹ̀ rí o. àrò. Tó ká ìlà. ọba rẹ̀ bí òṣù. Tó. Àwọn olóyè gbọ́ àṣẹ Ajagungbadé. Wọ́n ṣetán tí wọ́n fẹ́ jíṣẹ́ ọba. Yàtọ̀ sí pé wọ́n fẹ́ gbẹ̀san Ọ̀yọ́. Ṣọ̀ún mọ̀ pé orílẹ̀-èdè tuntun kan ṣetán àti dìde. Nítorí pé Àjànàkú tí ń yóò fẹ́ fún ọmọ ọba. Tó bá ṣẹlẹ̀ táwọn méjèèjì padà fẹ́ra wọn, Ọ̀yọ́ àti Ògbómọ̀ṣọ́ di àná wọn dọ̀kanu. Ṣùgbọ́n Ajagungbadé ò sọ èyí fún àwọn ìlú mòye. Àjọ kẹtakété sọ̀kan ń wo àwọn olóyè àti bàbá rẹ̀ níbi tí wọ́n ti ń ṣe ìpàdé wọn. Bẹ́ẹ̀ ni àyà rẹ̀ ń já. Àyà rẹ̀ ò já torí òṣèlú. Ìfẹ́ ní ń já láyà. Nígbà tí wọ́n padà ránṣẹ́ pé Àjànàkú kó wá darapọ̀ mọ́ wọn níbi tí wọ́n ti ń ṣe ìpàdé láàfin ọba. Ẹ̀rín músẹ́ tó gba ẹnu Àjọkẹ́ kì í ṣe kékeré kó sì ṣe é fi pamọ́. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe bí ẹni tí Júdíẹ̀ ń gbójú pamọ́. Ara rẹ̀ gbé fúkẹ́. Àjọkẹ́ tí yóò fẹ́ f'Àjànàkú pòó. Ó mọ̀ lọ́kàn ara rẹ̀ wípé kúrò lálábàákú ẹ̀wọ̀ wọn àt'Àjànàkú. Ó sì ṣetán àti dúró gbẹ̀ngbẹ̀ng ti Àjànàkú ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Ó ṣetán àti dojú ìjà kọ ẹnikẹ́ni tó bá dojú ìjà kọ Àjànàkú yálẹ̀ ènìyàn tàbí òrìṣà pàápàá. Àjànàkú dọ̀bálẹ̀ níwájú Ṣọ̀ún. Ó kí ọba aládé. Ọkàn rẹ̀ kún fún ìrẹ̀lẹ̀, ṣùgbọ́n ọmọ akínní. Ní iwájú Àjànàkú, wọ́n bẹ̀rẹ̀ sí ní jíròrò nípa ìpalẹ̀mọ́ ogun. Lójijì, ìránṣẹ́ kan bá sáré wọlé, ó fi wàdùwàdù wọ inú ààfin ọba níbi tí àwọn àgbààgbà ti ń ṣe ìpàdé. Gbogbo ẹsẹ̀ rẹ̀ ti bù tẹ́kítẹ́kí, ń sì ń sáré bọ̀ pẹ̀lú ìbẹ̀rù nínú ọkàn rẹ̀. Akọ̀ránṣẹ́ kan ń bẹ ní ọwọ́ rẹ̀ pẹ̀lú àpò òwe fẹ́ǹfẹ́. Òǹtẹ̀ olómi aró tí wọ́n sì fi jan àpò òwe náà. Òǹtẹ̀ kan ni. Kábíyèsí ikú sọ̀rọ̀. Òyìnbó yóò fìgbà kan síjú kúrò lára Àjànàkú, bẹ́ẹ̀ kò fìgbà kan fi sílẹ̀. Àti ránmú gángan sẹ́yìn ìkànnà. Àti rìnrìn àjò lọ sílùú Ògbómọ̀ṣọ́ Àjànàkú. Àti gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹ̀ pátápátá l'Òyìnbó yìí rí. Bàbá ikú náà gbẹ̀yìn. Àwọn atọ́nà rẹ̀ méjèèjì rẹ̀. Wọ́n sì mọ tí ó ṣẹlẹ̀ sí kó tó ṣẹlẹ̀. Èyí àtijẹ́ tí bàbá ikú ń sọkún kíkorò. Èyí àtijẹ́ tí odò ẹ̀jẹ̀ ń sàn gbàbẹ́ rẹ̀ kọjá. Òyìnbó yìí ń wo bàbá ikú kò wí nǹkankan. Lójijì ló bá lọ kúnlẹ̀ tí bàbá ikú. Ó jẹ́ kó yé bàbá ikú wípé kò sí ìdí láti bẹ̀rù rárá. Kódà tó bá lé tán tó di ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀, kò sí tí ń bọ̀ lókè tí ilé ó gbà. Èyí àtijẹ́ tí ọkàn bàbá ikú pòrúurú tó báyìí. Irú làásìgbò wo gan-an ní bẹ̀ ń wájú f'Àjànàkú. Òyìnbó yìí àti bàbá ikú ti rí ti ń bẹ̀ ń wájú tó fẹ́ ṣẹlẹ̀ s'Àjànàkú. Ojú ọ̀run paradà ó pàwọ̀dà ó dúdú bọ́ lọ́jọ́. Kò sọ́nà kankan tí bàbá ikú àti Òyìnbó yìí fi lè kìlọ̀ f'Àjànàkú. Torí gbogbo ọ̀nà yòówù tí wọn ò bá gbà àti gbìyànjú, á bí wọn. Ìránṣẹ́ tó mú àkọ́ránṣẹ́ wá láti ọ̀dọ̀ kú fún kábíyèsí. Kábíyèsí sì ránṣẹ́ p'Olúawo ìlú wípé kí Olúawo tú àkọ́ránṣẹ́ náà palẹ̀, kó sì bí fálérè ìtumọ̀ tó péye àti ìtọ́sọ́nà. Nígbà Olúawo dé, wọ́n tú àkọ́ránṣẹ́ náà ní iwájú Olúawo. Olúawo sì tú bí àròkọ. Mo mẹ́ni tó gbẹ̀yìn bẹ́bọ jẹ́, mo mẹ́ni tó da Ọ̀yọ́ ilé ní ń bẹ nínú àròkọ náà. Ikú ló ń fẹ́ ṣèpàdé pẹ̀lú wọn, àmọ́ ṣùgbọ́n kan bẹ́ẹ̀. Àjànàkú nìkan ló gbọ́dọ̀ dá wá ṣe ìpàdé pẹ̀lú òun. Àjànàkú nìkan ni ikú fẹ́ rí, òun nìkan ló fẹ́ ṣe ìpàdé pẹ̀lú. Ní agbede méjì ayé òun ọ̀run sì ni ìpàdé yìí ó ti ṣẹlẹ̀.
ó dìgbà náà nà.